Ìgbẹ́ tó ń ṣàwọn àgbàlagbà, ó máa ń ṣàwọn ọmọ kékeré náà. Ó báyàn ṣiṣẹ́ fún 30-something years. Ìgbà tó rèrè láti 1 year kí ló tó jápa. Tí ó bá rèrè ńbẹ̀, á ti kú ńbẹ̀. Má borúkọ lórúkọ jẹ́. Ẹ ránṣẹ́ ni, K1 the ultimate. Ògo ni, Ọlọ́run ló dá. So ẹni tó bá ti ń ṣiṣẹ́ pẹ̀lú yàn. Okay, iwo nilu, o wa pada, iwo 30-something years to mi ba ise o, o wa ni orere je. Kilode to ku nbe lati 1 year, ko be lomi lo. O dupe pe o ku po wa laye. Ipe mi egun. O ba ya wa na ga elu abi, abi kilo so ni. Okay, on ni ba passport lowo yin ke sa lo mo ye eyan ti K1. Mo gbo de pe awon biliki won ni, awon ta won ti K1 o gba won ni Fuji e ba ti mu travel pe gbo won ma nsa lo ni. Won ni se le ma nsa lo to ba ti mu travel. E mo ko je se ma boruko loruko je o. Gbàfọ́gẹ́ kò lè rọ́nà rẹ̀ ọ́ reality pass juju kí wọ́n di ọtí. Ó ń jẹun lábẹ́ ẹyẹ, ó ń momi lábẹ́ ẹyẹ, ó tún wá ń sọ̀rọ̀ ẹyẹ láìda. Ẹyẹ ò ní yẹ ẹyẹ yín o. Ìwọ tẹ ẹyẹ cover fún 30-something years. Ó ṣiṣẹ́ lábẹ́ ẹyẹ, ó jẹ lábẹ́ ẹyẹ fún 30-something years. Ìgbà tí wàká jẹ́jẹ́ mẹ́rin náà gbọ́dọ̀ àgbà po ìbẹ́yìnlẹ̀ ẹ̀yìnlẹ̀ wákò. Taba ń wá oríire gẹ́gẹ́ náà máa wá oríire. Don't dream about your boss, dream about yourself. Ẹ ṣiṣẹ́ ló ń dáyàn. Èrè tẹ́ jẹ́dà. Ṣọ́lọ́run ò ṣe fún yín. Ọlọ́run ò ṣe yín lànà ni. Ṣọ́lọ́run ò ṣe yín lànà ni. Ẹjọ́ ń ṣiṣẹ́ ni tó àjọ ń rí jẹ ni. Tọ́rọ́ kọ́ bọ̀ tọ́gà bá ti gbà. Ìgbà tó ná gà lówó. Ṣé kọ́gà kó ogun ẹ̀ fọmọṣẹ́ ni? Má ṣáà ṣá. Má ṣá. Tó. Ẹ mo ẹ ma àwọn olóore ẹ mo olóore o. Ẹlòmí ò mórí. Ẹ wá ń gbé kí wọ́n di ultimate king ọba ni o. Ẹ gbàgbé. Wọ́n ń gbàbẹ́ yẹ.